ọlọ́run ní ẹ gbọ́dọ̀ máa ń pe ànábì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń pera yín, ẹ gbọ́dọ̀ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń bára yín sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ pé yá Muhammad ọgbọ́dọ̀ ìbáwọn níta àfi máa máa pè kéfèrí lẹ́ni tí ń pe ànábì ìkànnì yẹn tó bá ń ka hadisi lọ wọ́wọ́ náà tí ó hadisi dáadáa kutubul hadisi tó bá ti ń rí pé lẹ́ni náà bá sọ pé yá Rasulallah tó bá ti gbọ́ tó sọ báwọn máa máa kẹ̀ẹ̀fẹ̀ kí ló pọ̀ ń tàn mọ́mì nínú àwọn ẹ̀ pé yá Muhammad máa kẹ̀ẹ̀fẹ̀ kí nìyẹn tí ìbá ṣe hadisi Jibril àbí òbẹ́ nínú hadisi Jibril àbí òbẹ́ ọwọ́ wí bẹ́ẹ̀ torí pọ̀ fara pamọ́ ni kí wọ́n bá ṣe mọ̀ káwọn sàbí wọ́n bá ṣe mọ̀ pé kí ni màláíkà wàílá kò tó pè kí mọ̀ ó jàmá kò tó pè ọlọ́n tó pè kò sì pé azza wa jalla nínú al-Qur'an ṣùgbọ́n èèyàn wà yanu àwọn yára pé ya Muhammad ìyẹn làwọn onímọ̀ fi sọ yí pé mọ́sọ̀ ọmọ rẹ̀ Muhammad mọ́sọ̀ ló pa náà sallallahu alaihi wasallam ta ní jẹ́ Muhammad láàrin ẹ̀dẹ́ ìjókòó báyìí ọ̀nà wẹ́ òkè mùsàdì pín rẹ́rìn náà pé bàbá rẹ̀ ò sí mistake ò kọ́ máa sọ pé dádì wọn ní tẹ́ sọ ẹ̀gbá ò wọ́n gbà ṣùgbọ́n ibi táwọn onímọ̀ bá dé nìyẹn wípé ká lè bá bọ̀wọ̀ kìí sì wọ́n lànàbì ṣùgbọ́n kọ́ tó ń jẹ́ náà ó lágbára díẹ̀ bọ́ bá sin tí ọ̀dá ní ìsìn tí bàbá rẹ̀ bá fẹ́ bínú sí ọ ó lè pé Muhammad fò yẹn kò sì gbèrú jíṣẹ́ Ọlọ́run àbọ̀gbọ́ yìí àgbé Muhammad burúkú yẹn tí wọ́n mọ̀ pé ọ̀wọ̀ gbọ́dọ̀ wà lára ọkọ̀ èyí táwọn onímọ̀ wò lọ nìyẹn o àwọn náà wá máa sọ pé ẹni tí ọba ní bọ̀wọ̀ fún ọkọ̀ yẹn kọ́ mọ́ sọmọ ẹ̀ bẹ́ẹ̀ ẹni tí ọba bọ̀wọ̀ fún bismillah òfin